Yo, yo. Ipo slanko. Sisi ẹ̀kọ́ níbí. Sisi ẹ̀kọ́ níbí. Wèrè ń gbó wá, wèrè ń gbó wá. Mo ti gbó. Yo, mo ti mú gbó báyìí. Orí wa máa pé ipo slanko. Gbàgbó dání. Ẹ̀rí ṣe ni ọ̀rọ̀ mi. Sọ̀dí kálájà ló fún wa sẹ́yìn. Yo. Sẹ́rí dẹ́ dorí mi. Chicago náà ti sẹ́ǹdì ẹ̀. Yo. Sẹ́rí bá tẹ ẹsẹ̀ mi. Èmi ká ló fọkọ̀ fún wa. Èmi má wọrí. Tó bá di next one, a máa wọ bàtà gbangba. Yo. Gbó wa. Yo. Tí ẹ bá ń kọ́ ní bọ́ọ̀sì, ó gbọ́dọ̀ máa mú gbó. Yo. Kí ló dé? Continue. Ojú mi fẹ́ máa yí. Kí n máa kọ́. Yo. Ipos là ń kọ́. Ìmọ̀. Mo ti fẹ́ kú. Ṣé nǹkan tó jẹ́ àwọn ipos mọ́ rí lélẹ̀? Mo ti fẹ́ kú sí. Ipos là ń kọ́. Ìmọ̀. Continue. Ojú mi ti yí. Ojú ìlú ni. Continue. Ìmọ̀ ó ti di méjì. Wọ́n fi ní tù. Continue mi. Continue. Bá wa mèkè. Mi kò sí tòsí. Continue. Continue. Ìmọ̀ ojú mi yí sẹ́. Continue. Ojú yìí ò lè yé. Ẹ̀yin fáǹsì mi. Bá wa mèkè. Continue. Ẹ̀yin fáǹsì mi. Ẹ dìde. Bá wa mèkè o.